dear lady, I say it as it is. Mo ti sọ fún yín, ikú ló ṣọ́jú, honestly. Ikú ló ṣọ́jú, mi bẹ̀rù ikú bí ṣe wà. Òun ló ju gbogbo nǹkan lójú láyé. Tí n bá sọ, fair enough, tí kú bá dé ó mú mi lọ nìyẹn. Tí n bá dẹ̀ sọ náà, tó bá dé ó mú mi lọ nìyẹn. So why tá a ṣe kúkú sọ? A lè sọ ká kú síbẹ̀ náà. Am I communicating? Yeah. Now, I was told a lot have been going on. Many people will see me. I don't like watching videos. I don't like watching videos. Am I communicating? Reason number one, I don't like watching videos. And many people, anything more going to last time, Emma tag me, oh, Emma tag me. I don't like something that is gonna aggravate my anger. I don't like it. So I blocked everybody that sends me all these nonsense videos. I don't want to watch any videos. I don't want to see any updates. Even the update I put up yesterday about Mama, somebody screenshot it to me that I should be very careful. People are trying to bring about fight again. Reason I quickly put that update up. I didn't say it. Somebody screenshot it and sent it to me. And I had to put it up because my message was not directed to Mama. Am I communicating? But that is not the issue now. I am out this morning. I was told somebody is out. That is saying you will fight for Genesis. You will fight people fighting Genesis. You will fight people talking about Genesis. He's out to fight anybody talking about Genesis. Oh my God. Oh my God. How can people be so hypocrite? How can people be so hypocrite? Nobody knew about Genesis. Nobody brought Genesis to the social media. Nobody degraded Genesis. Nobody rubbished Genesis. This same guy that said today he was fighting for Genesis, he was the same person that first of all brought Genesis to Facebook. He is used to bringing men of God down. He is used to bringing men of God down. He is used to, defaming men of God's character. Why sudden love? Why sudden affection? Why sudden you want to fight for Genesis? Were you not the same person that brought Genesis out and said Genesis took me to Dubai to sleep with me? The first time Genesis went to London for Prophet Yomi Onis, for Prophet Yomi Onis harvest. I met lákòókò náà mo kọ́ fẹ́ kí wa mo kí yín káàsán àkó ọdún náà ṣe la máa kíra wa náà ọdún sì wà ń tà ọdún sì ń lọ ọdún sì wà ń tà ọdún ayọ̀ la máa ṣe o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi tí ó ràn wá lọ́wọ́ dé àti ibi tó mú wa lọ ní 2020. Wọ́n ní Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní oore pẹ́ aṣiwèrè gbàgbé. Oore pẹ́ aṣiwèrè ó ṣe kíni ó gbàgbé. I was just here then, because gbogbo àwọn èèyàn jákujàku wọ̀nyí I don't watch their shows. I won't lie to you, because many of them, almost all of them, have been blocked. And mi ò ní time láti máa waste lórí àwọn jobless, senseless, lifeless, people like Bukola Jesse. Everybody knows about her. There's nothing to take home nípa Bukola. To be honest, there's nothing to take home nípa Bukola. Ohun tèmi kàn fẹ́ rán Bukola létí ni wípé àwa kì í defame èèyàn mi báyìí. Ó ti yẹ, a kì í ṣe kíni, àwa ò kì í defame èèyàn mi báyìí.
ìyá ẹ Tòkunbọ̀ Abọ́dẹrìn ìyá ẹ Tòkunbọ̀ Abọ́dẹrìn òun ni ó máa ń defame àwọn ènìyàn àwa ò kì í ṣe ń bí báyìí ìyẹn ni ìyá ẹ Tòkunbọ̀ Abọ́dẹrìn òun ló máa ń ra àràbù fún àwọn pastors àwa ò kì í ṣe ń bí ohun tí ò bá ní ẹ̀rí tó dájú àwa kì í sọ̀rọ̀ nípa ẹ̀ ok ohun tí ò bá ní ẹ̀rí tó dájú a kì í sọ̀rọ̀ nípa ẹ̀ and ìgbà tó parí ṣóò ẹ̀sìn tó ṣe lọ́sàn-án yìí jẹ́ béèrè Bukky alẹ́ àná tí mọ̀mọ́ ẹ tó jáde tó ń sọ̀tì your father in the Lord ó máa dá lóhùn ẹ̀ sí ẹ̀ àbọ̀rọ̀ tó sọ lálẹ́ àná yẹn kò lé sí ni ó máa fi ẹ̀sùn tó pọ̀ ó fi kan your father in the Lord náà alẹ́ àná yẹn bí mi ò ṣe wo show yẹn I can see people's comments and updates everywhere ó dá lóhùn rárá sórí pé ó ti wá fi hàn gédégbé nísìnyí bẹ́ẹ̀ pé ọmọ àlè ìlàjẹ ni ẹ́ ó ti fi wọ́n há gédégbé wípé ìyá ẹ ibi ó lọ gbé oyún ẹ wá from nowhere ló ti mọ́ bàbá ẹ olórí burúkú aláyé bàjẹ́ tó kúkú ẹ̀sìn Gilbert Jesse ó ti mọ́ lọ́rùn ni pé ọmọ àlè gédégbé ọmọ àlè paraku original concrete one láì lábùlà genuine ọmọ àlè ó ní ẹ èmi tẹ̀lé kó máa dá lọ́sàn-án ẹni tó máa tẹ̀ sí yẹ lójú ni pé àmọ́mọ́ ẹ dá padà tẹ́ sọ yẹn ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ mọ́ kí lẹ mí pé bàbá mi ò kí ń san kí lẹ mí pé my father dà lọ ò kí ń san ìpín ní Kétu kì í ṣe gbá kì í ṣàwo but let me now jẹ́ kí n remind ẹ Bukky sórí ẹni tí ò yé ẹ ó pọ̀ ju nǹkan tó yé ẹ lọ ẹni tó dẹ̀ yé ẹ màá jẹ́ kó yé ẹ lọ́sàn-án yìí I talk to your father in the Lord all the time in fact to be precise èmi mọ̀ kó ṣe show bẹ́ẹ̀ tìgbà tí wọ́n ta mí lólogó tí wọ́n pè mí pé Bukola máa ṣe show mi ò tiẹ̀ gbọ́ mo ṣe ń gbọ́n sísìn náà ni the first thing I did straight away is I call your father in the Lord ìyẹn alàgbà Genesis pé alàgbà Genesis ẹ wá o ẹ tẹ́ fi ṣe ọmọ mà ti jáde ó mà ti ń bú mi ó mà ti ń bú ọmọ ṣe é nì and the guy said mo ní ẹ̀sà mo ní ṣe ẹ̀yin lè ràn jáde ni and your father in the Lord told me pé ohun rẹ̀ jáde mo ní well tẹ́ ẹ bá ràn jáde I think it is now high time for you to come out and say something about this good for nothing aláyébàjẹ́ girl because tẹ́ ẹ bá ṣe mo ní ọmọdé yìí ń ta àbùkù ó ń ta aṣọ ẹ̀rẹ̀ bá iṣẹ́ ìránṣẹ́ yín and many enemies that you have today on social media it was not by anybody making it was by Bukola Jesse's making òun ni ó jẹ́ kí ẹ ní ọ̀tá tó pọ̀ rẹpẹtẹ lórí social media ní ọjọ́ tí ẹ ní yìí lẹ́yìn wá rẹ létí tòkun Bukky ó ní olémi ni mo gbé ọ̀rọ̀ Godfather ẹ wá sórí social media kí ló tó máa ń ṣe báyìí Bukky ó fẹ́ jẹ́ kí n máa believe pé òun náà ti ya wèrè bí Tòkunbọ̀ Abọ́dẹrìn nìyẹn o and you are only 40 something years tó bá lọ ya wèrè from this age tó Bukola báwo ló ṣe fẹ́ tọ́jú ọmọ ẹyọ kan tó gbé dání yẹn so I don't want to believe pé wọn náà o ti wà lórí tablet kan tó ń lò ń sìn which I know you have a depression tablet tó ń lò but ó dàbí pé o máa ní láti lọ rí GP ẹ kí wọ́n bá ẹ ṣe bóyá 1 dose náà fún tẹ́lẹ̀ nìkan sọ di 3 dose torí ó dàbí pé o ti ń you are going cuckoo now you are going really cuckoo ó lé mi ni mo gbé ọ̀rọ̀ bàbá ẹ wá sórí Facebook ń bí èmi kọ́ náà ó lé mi mo sọ pé
Genesis gbé lọ sí Dubai èmi kọ́ mama ẹ ló sọ bẹ́ẹ̀ kò ń ṣe mí. Even your father la Lord fún ara ẹ̀ gan fẹ́ náà rẹ̀ confirm ó fi confirm fún wa pé nígbà tí mama yẹn tó jáde tó pa irọ́ pé òun gbé Bukola Jesse lọ sí ìlú Dubai tóun ò dẹ̀ tí wọ Dubai in the last 8 years. Ó ní òun ò dá lóhùn. That I'm talking to you now in his word. Ó ní kíni, ó ní òun ò dá lóhùn. Èmi kọ́ ni mo gbé bóyá kó lọ sọ́dọ̀ Genesis kó pè wọ́n kí wọ́n sọ fún ẹni tí ó pa irọ́ pé wọ́n gbé ẹ lọ sí Dubai. And the video is everywhere. If you want the copy, I can send it to you. Bukola, tó bá fẹ́ copy ìgbà tí Tókunbọ̀ parọ́ mọ́ ẹ pé wọ́n gbé ẹ lọ sí Dubai, I can forward it to you. And I'm sure by the time I finish this show now, people will do what? They will put it up. Buki, ó kàn fẹ́ dá wa lálẹ́ sí ọ̀run Genesis ni. And you've said it to some of your friends. Ó pa òwe kan fún àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tí mi ò ní dárúkọ lórí Facebook nbí. Òwe tó pa fún ọ̀rẹ́ yẹn ni wípé ó ní kàkà kéku má jẹ ṣèṣe a fi ṣàwàdànù. Ní tó sọ fún ọ̀rẹ́ ẹ̀ kan ní Manchester nìyẹn. Mi ò ní dárúkọ àwọn tó sọ fún yẹn to protect them. Ṣùgbọ́n wọ́n ní òwe tó pa fáwọn nìyẹn pé kàkà kéku má jẹ ṣèṣe a fi ṣàwàdànù, which means wípé you are ready to destroy the ministry of Genesis Global. And this man have said it many times to me, to other people. Only ohun ever rí o eri Ọlọ́hun tí ẹ lè kiss ẹ pé ẹ̀yin ẹ tó ń tẹ̀ máa ń rí yẹn gan tẹ̀ máa ń discuss òun lọ́tọ̀. Pé ìdí tó ń dẹ̀ fi kàn ṣe gbogbo ló tó ń ṣe fún ẹni wípé torí pé bàbá ẹ pé ọlá bàbá ẹ ló ń jẹ. Pé torí pé bàbá ẹ ó ti ràn òun lọ́wọ́ rí. Jẹ́ ohun mọ̀ ẹ́ from nowhere. Ìwọ ni kọ́kọ́ ni Jesse Bisaye now. Ìwọ yìí nìkan náà ló jẹ́ black sheep nínú ẹbí yẹn. Ìwọ yìí náà ló ń ba orúkọ ẹbí yẹn jẹ́. Mọ́ morúkọ yẹn lọ sílé babaláwo, ìwọ yìí ni. Mọ́ gbọ́kọlọ́kọ ní Manchester, ìwọ yìí ni. Mọ́ bá yọ̀sùn nínú páàkì Jesse, ìwọ yìí ni Bukola. Ilé ayé ò tiẹ̀ tó láti ẹ̀ ti rò pé ìjọ mo ti máa bí ọmọ ẹyọ kan mọ́mọ́ ìkín tó wọ menopause. You are going into menopause now. At your age, as young as you are, wo orí ẹ nínú mirror, ó ti wú irun funfun. Èmi gan tí mo jẹ́ mate yẹ gan wo, ó lè rí irun funfun ẹyọ kan báyìí lórí mi. Tá tó jẹ́ ẹgbẹ́ ni wá. Ẹgbẹ́ la jọ jẹ́, ó lè rí irun funfun kankan lórí mi. Which means you are depressed. You are down. You are finished. O wa ń bú ọmọ ṣe ní. Let me tell you something. O ń bú ọmọ ṣe ní lẹ́nu ẹ. Ṣó fẹ́ kí n bẹ̀rẹ̀ sí máa sọ yí àwọn èèyàn tí bàbá ẹ rèpùn ṣẹlẹ̀ ni. Elé ò kí ń ṣe àràbú o. Ṣó fẹ́ kí n máa sọ iye girlfriend tí bàbá ẹ nígbà tó wà láyé ní London mi báyìí ni. Bàbá ẹ lórí burúkú Giba Jesse kó tó dípò kú dànù. Tó fẹ́ pín ṣẹlẹ̀. Ó mọ̀ pé ègún ńlá ni ẹ Ọ̀ṣọ́fà gé fún bàbá ẹ ni. Ègún yẹn la sọ láàárọ̀ yìí wípé ó máa jà láti ìran kìíní dé ìran kẹfà lórí ìgbésí ayé àwọn ọmọ tí Bukola Bukola Jesse bá bí. Ègún tí bàbá Ọ̀ṣọ́fà ti gé fún bàbá ẹ. Torí wípé bàbá Ọ̀ṣọ́fà ó sọ ó ní ẹnikẹ́ni tó bá pín ìjọ yìí àbí tó bá gbà lérò láti pín ìjọ yìí ó ní báyìí ló máa rí lọ bèrè tán Bukola lọ bèrè tán. Ègún yẹn ló wá ń jà ẹ́ káàkiri. Ọmọ ẹyọ kan péré ẹnikẹ́ni tó bá ti fi lè súnmọ́ ẹ tó bá bẹ́ ń gbé abẹ́ òrèkélé kan náà ègún yẹn á wọnú ayé ẹniyẹn náà. Ó ní mo ṣe nínú mi ṣe máa ń bàjẹ́ gbà mí ti máa rí àbúrò ẹ mo yọ̀ sọ́rẹ́ yẹn
ó ti fi ègún lé ayé ẹ̀, ó ti fi ba ayé ọmọ yẹn jẹ́, ó ti fi suppress glory ọmọ yẹn, ó ti fi pa ògo ọmọ yẹn. Òun náà ó bímọ yọkan, ó gbé dání, kò sọ́kọ. Ọmọ kékeré ayé ara ẹ̀, ó jíǹjìjì ayé ẹ̀, ó dẹ̀ ṣàgbákò ẹ̀gbọ́n òfò, ẹ̀gbọ́n ìyà, ẹ̀gbọ́n aláyé bàjẹ́. Ìwọ lẹ́nu ẹ̀, ìwọ Bùkọ́lá, ẹnu ẹ̀ wọ̀ nínú ọbẹ̀ ńlá. Bí gbogbo yẹn bá ti ń búyàn lórí Facebook yìí, àti oríṣiríṣi àwọn èèyàn, oríṣiríṣi àwọn ẹranko rádaràda, àwọn aláìní kan ṣe èèyàn tó ń jáde lórí Facebook yìí. Ìwọ yìí, níwọ yìí, ìwọ tí sórí ayé ò táyé ò tiẹ̀ dá rárá, ayé ò tiẹ̀ ta lẹ́nu. Wàláì tó máa fi ṣe ìní lórí nǹkan, mi ò lè ra ní 1 penny. Bùkọ́lá, mi ò lè ra ní kọ́bọ̀ káàbọ̀. Wàláì mi jẹ́ lè kó lórí rárá. Ìwọ rádaràda yìí, níwọ yìí tó jẹ́yàn, níwọ tẹ́ pé àyìn kan lejò ní ẹ́, òun fi ara ń bẹ ọkùnrin, òun fi odidi ara ẹ, your whole body, ó fi ń bẹ ọkùnrin. Ṣé ìwọ ni mama dálọ, ó wá ń farẹ́, ó wá ń bú ọmọ ṣe é ní lẹ́nu ẹ. Let me tell you, sọ̀rọ̀ ọmọ yẹn tó máa ní pé ní ti ìwé, ó kàwé jù ẹ lọ. Ó gbọ́, tó máa ní pé ní ti ẹwà, ọmọ yẹn máa lẹ́wà jù ẹ lọ o Bukky. Tó máa ní pé èèyàn ní decency, Bùkọ́lá Jesse, wàláì tàláì, ọmọ ṣe ní ó ní decency jù ẹ lọ 1 million times. Kí là ń sọ pa yìí? Wọ́n ṣe yún lẹ́ẹ̀kínní ẹ̀mẹ́rin yẹn ṣe wá di problem. Ṣá mọ yoyún tó ti ṣe, ṣé kí n sọ yoyún tó ti ṣe ni? Bùkọ́lá Jesse, bàbá ẹ̀ gan tó jẹ́ Giba Jesse, so mọ iye àwọn obìnrin tí bàbá ẹ̀ báyé wọn jẹ́ ní ìmẹ̀kọ ni. Àwọn tó máa wà bẹ́ẹ̀ láti kéré máa sọ fún wa, sọ̀tọ̀ fún wa, a máa mọ ìtàn gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn. Àwọn èèyàn tí wọ́n ti dàgbà tọ́pọ̀lọpọ̀ ojú ẹ̀ mọ̀ níṣẹ̀lẹ̀ rárá àtọ́, gbogbo wọn la gbọ́ ìtàn wọn ṣe lólé agbègbè sí ayé wọn nígbà tí gbogbo wọn ń gbé ìlú ìmẹ̀kọ, tí bàbá ẹ̀ lórí burúkú àgbàyà, ẹni òfò, ẹni àdánù, tí ò ní kúre, tí ò ní súnre. Mo mọ̀ bó ṣe dárúkọ yẹn sì ó ń yí ara ẹ̀ ń yí nínú sàárè tó wà yẹn pé Sọjí tuntun ní lọ́sàn yìí, bàbá súnre, iwájú tẹ kọjú sí òdà ẹwà láìta láìsà. Giba Jesse, ẹ̀yìn tẹ fílẹ̀ yìí, ẹ̀yìn burúkú ni. Kò sẹ́ni tó fàyè yìí tọrọ ń ṣẹlẹ̀, kò sí lórí ìṣẹ̀lẹ̀ kankan àti mọ̀ láti pẹ̀lẹ̀ dópin. Àwọn tó ti kú ni tó ti lọ ní, tó fi ayé yín tọrọ. Ìjọ gbọ́ kẹ́nikẹ́ni kó bú bàbá Ajánlé Kòkòrò lórí Facebook yìí, kò ṣẹlẹ̀ rí. Bùkọ́lá, ìjọ gbọ́ kí ẹnikẹ́ni kó fi ẹnu àbùkù, abẹ́nu ẹ̀tẹ́, kó fi sọ̀rọ̀ nípa bàbá wa. Àwọn bàbá wa, bàbá bàdà lórí Facebook rí ni, kò ṣẹlẹ̀ rí. Ìjọ gbọ́ kẹ́nikẹ́ni kó fi ẹnu àbùkù, abẹ́nu ẹ̀tẹ́, kó fi sọ̀rọ̀ burúkú nípa bàbá má forí kan rí ni, kò ṣẹlẹ̀ rí. Orí ẹnìkan burúkú ti ṣẹlẹ̀, ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ lórí Facebook yìí. Wọ́n ń bú Celestial Church, orí Bùkọ́lá Jesse ló ti bẹ̀rẹ̀. Ọmọ ìkan lára àwọn àgbààgbà ṣẹlẹ̀ tó ti lọ, Giba Jesse, ìwọ yìí náà ni. Ìwọ yìí ló tẹ́ aṣọ àbùkù, ló ta ẹrẹ̀ burúkú bá ìgbésí ayé gbogbo Jesse pátápátá. Ìwọ yìí náà ló ta àbùkù ẹrẹ̀ yìí tó tún fẹ́ máa tá bá ẹni tó ra ṣiṣẹ́ Olúwa ẹ̀jẹ̀ Genesis. Mo ti sọ many times níbí báyìí, as far as I'm concerned, èmi ò tí ì rí ohun tí Genesis ṣe tí ò dáa o. Ṣùgbọ́n tó bá ṣe tí mo rí ẹ̀rí fún, màá gbé jáde. Ó ti gbọ́ ẹ̀hún Bukky. Ó gbọ́n tí mo wí bẹ́yẹn. Àwa kì í fi ẹ̀sùn kàn yàn láì ní ẹ̀rí ń bì. Ṣùgbọ́n olórí burúkú tó kún bọ Abọ́dẹrìn tó ń tẹ̀lé lẹ́yìn, tó bá yé ẹ jẹ́ pátápátá lórí Facebook yìí. Bukky ọmọ àlè gidi ni ẹ o. In fact, you are a complete, in fact, original. Mi ò tiẹ̀ ní tí mo tún fi lè wo ọmọ àlè títí ẹ. Ó ní NAFDAC number. Ọmọ àlè tiẹ̀ wàláì, ó ní rapping.
wọ́n fi wrapping paper wọ́n fi yí káàkiri tó máa ń wá ẹni tí ò lójú tì rárá yé àti ọ̀run ìwọ yìí ni gbogbo Manchester ń bẹ̀ yẹn kò sí tó fẹ́ bẹ́ẹ̀ ṣe rárá. In fact nobody want to be your friend. You are a loner. Ó dàbí adágún omi. In fact adágún omi ni ẹ́ Bukola Jesse ó rí nǹkan fayé ẹ ṣe. Gbogbo àwọn tẹ́jọ́ dàgbà pátápátá gbogbo ọ̀nà wà nílé ọkọ. They are nursing the first, second, third. Èmi lọ́mọ mẹ́rin lọ́wọ́ nù wọn. And they are still going in number. Wà kàn gbẹnu ẹ wà kàn lanu yẹn gbàgà. Wà kàn lanu yẹn gbàgà. Ó ń bá yé ara ẹjọ́ tó ń bá yé ọmọ tó bí ó tún bá yé ẹ̀jẹ̀ lórí Facebook yìí. Oranges. The two of them. Okay. Can you P? Ah. Ẹ má bínú. Ẹ má bínú mo lọ mú plug ni o. Torí don't worry fine. Mi ò gbọ́dọ̀ jẹ́ kí kọ̀mpútà yìí kú torí ọ̀rọ̀ ayé ẹ̀. Ìwọ wá ń bú ọmọ ṣe ní òun pe ọmọ ṣe ní orúkọ tí ìyá àti bàbá ò sọ. Ọmọ yẹn mà ní bí ọmọ yẹn Bukola lẹ́nu ẹ wọ̀ nínú ọbẹ̀ ẹ̀lá. Bukky ẹnu ẹ wọ̀ nínú làṣà. Wàláì ẹnu ẹ wọ̀ lábẹ́ ṣòkòtò. Bàbá ẹ nìkan ìwọ yìí nìkan ni ó yẹ kán dági fún ẹ kán dáná sun ẹni. Ọlọ́run gbé ó yẹ kán dáná sun ẹni. Ó bá yí ara jẹ́ ó wá kò sí olórí ìṣẹ̀lẹ̀ kankan tí mo rí dórí bàbá Jọ́sẹ̀. Nobody upon many years tí bàbá yẹn spend nílùú yìí bàbá ẹ nìkan ni. Orí bàbá ẹ ní ìṣẹ̀lẹ̀ ti pín sí méjì. The first person tó pín ṣẹlẹ̀ Gilbert Jesse ni. Wàá rí pé inú ẹ̀nà bàbá yẹn kú sí. Ó kú ni bàbá ẹ̀ ó dẹ̀ jọ lórí ìṣẹ̀lẹ̀ láàrin within months ni ó kò ló yẹ. A máa gbé cross orí burúkú àkiri. Ó ń jóná lọ́wọ́ báyìí o. Bàbá ẹ̀ Jesse jó a máa ní wò kí orí yé wò jẹ́. Àṣẹ iná ló ń lọ. Iná ló lọ tarara o. Iná ló lọ tarara o. Gilbert relé o. Iná ló lọ tarara. Ọmọ Jesse relé o. Iná ló lọ tarara. Bó bá dọ́run má wẹ̀yìn wo. Ilé ayé tó fi sílẹ̀ yìí kò máa dá o. Gilbert Jesse relé o. Iná ló lọ tarara. Kò ní yẹ gbogbo ọ̀nà Jesse láyé àti lọ́run. Ní ṣoríire. Bukky kò ní ò ní gbádùn ayé tó máa fi kú lẹ́nu ẹ ìwọ̀n bú ọmọ ṣe ní ẹnu ẹ wọ̀. Olórí burúkú tó kúbọ̀ tó tẹ lẹ́yìn ó ń bú Jesse lánàá ó ń bú Genesis lánàá náà ó jáde kó jáde pé my father ló ń bú bẹ́yẹ. Mo lè sọ fún alára ẹ̀ mo ti fi ọkàn ọmọ ṣe ní balẹ̀. Ó dẹ̀ gbọ́ àwọn kan tí mo sọ fún lórí fóònù. Mo dẹ̀ fi àwọn ẹ̀rí kan mo fi múlẹ̀ fún àwọn ẹ̀rí tí mi ò ní lè fi hàn yín lórí Facebook mi báyìí. I let Genesis know that you are a problem to his ministry. Ìwọ gangan ni the main problem tí ministry yẹn ni, nobody else. Directly and indirectly. Òun ta àbùkù bá orúkọ Genesis both home and away. Ìwọ náà ló ń jáde tó sọ àwọn ẹ̀ka káàkiri pé òun kò fún Genesis now. Àbí kò ní iye tó gbà ní. And that man said to me, he said he has never collected a penny from you. Bukky, you need to come out and account for every penny that you collected from the people. Ní UK mi báyìí. In the name of Genesis. Olè Ajíbólè. Èmi bí alàgbà Genesis lérè pé ẹ̀sà. Wọ́n ní Bukky ní secretary yín. Wọ́n ní Bukky ní aṣojú yín ní London bí. Ó ní níbo nípàdé wèrè àtàsíwín. Bukky wèrè àtàsíwín ni ẹ̀ náà. Ẹlẹ́nu bọ̀lọ̀bọ̀lọ̀ òṣì.
a ṣe yín wànṣà a máa pariwo bẹ́ẹ̀ tí depression ti mú kò ní yẹ ìwọ lẹ́nu ẹ ìwọ àbáláàrú ẹ ò ní ṣan tó dáa jẹ. You need to come out. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti dáwó sínú àpò dáwó tí Bukky Jesse ṣí sílẹ̀ tó ní pé kó máa fi fún Genesis lówó kò fowó jíṣẹ́ o kò fi owó jíṣẹ́ o. Mo béèrè àwọn béèrè yìí lọ́wọ́ alàgbà Genesis pé ẹ̀sà Bukky lòun gba owó fún yín. In fact ó lòun ra tíkẹ̀tì fi wá sí London. Alàgbà yẹn búra pé níbo pé in fact nígbà táwọn wá sí London gan ó fẹ́ wá kí àwọn lọ́tẹ́ẹ̀lì àwọn ní pé orí mi kàn orí mi kàn ya ẹlẹ́dàá mi kọ Bukky Jesse orí mi kàn ya mo ní orí mi kàn ya ní 2019 orí mi kàn ya o ẹlẹ́dàá mi kọ Bukky Jesse orí mi kàn ya ìwọ lẹ́nu ẹ̀ èmi gbàgbé òṣì ìwà àti iye Tòkunbọ̀ tó mi gbé sáré máa ṣe show fún ẹ lọ́sàn lóru lọ́lẹ́ máa tún ṣe show in fact máa tún wọnú agídù fún ẹ̀mí méjì lọ kò ní yẹ wà àti ìyá ẹ̀ Tòkunbọ̀ báwo Tòkunbọ̀ Abọ́dẹrìn àbórí ẹ̀ yìí ni èmi bàbá èmi lọ́kọ́ ẹ bá ń gbọ́kọ aláṣà bí èmi mò ń jẹ́ bẹ́ẹ̀ lórí Facebook yìí wọ́n bí pọ́nrípọ́n bàbá Tòkunbọ̀ dá èmi ẹ má kàn dákẹ́ máa wò pé ṣówó ọ̀tí ẹ̀ ṣá ẹ máa block anybody Fọlákẹ́ Felix ẹ bọ́ bá ti ṣe ẹ block wọn off kò ní yẹ gbọ́ àwọn ọmọ ẹran mi báyìí kò ní dá fún ìyá ayé Tòkunbọ̀ ayé Tòkunbọ̀ ò ní dá tọmọtọmọ tìran ò ní ṣoríire ìwọ gbàgbé òṣì wo Bukky welcome to 2020 mama welcome to 2020 aláàní jàmọ́ ṣe gbọ́ ṣe rí o ṣe rí aláàní jàmọ́ o aláàní báwọn pípò ìjàmọ́ o aláàfẹ́ jàmọ́ pé àti wà òkè ìwọ wo ó lọ fẹ́ wá tó tẹ́ alàbà ẹni pé òun bá ní ẹni ó ní mo bá ní ẹ pé náà má dó tẹ́lì mi o jọ̀ọ́ torí Ọlọ́run mọ́ wà kórí burúkú òṣì tó ń gbé káàkiri ẹni bá ti bá Bukky Jesse sùn ẹni yẹn ti ṣàgbákò ẹmú yẹn dání 27 minutes ẹni bá ti bá Bukky Jesse sùn ẹ ló ó ti ṣàgbákò ní ayé ẹ kò lè ṣoríire mọ́ ògo kan náà lòun àti Tòkunbọ̀ ń gbé káàkiri empty glory ògo má ṣe rere ògo ìbànújẹ́ ògo àìsàn ògo ẹjọ́ òun ni Bukky Jesse Bukola Jesse àti Esabod Tòkunbọ̀ ọmọ olórí burúkú ọmọ Fóyèkẹ́ ni wọ́n ń gbé káàkiri same tí wọ́n gé fọ́ bó bá ti lọ ṣàgbákò àwọn èèyàn kan nínú àwọn méjèèjì yìí tó bá wọn sùn alágbára díẹ̀ kí ni ẹ tó lè mẹ́kẹ̀lẹ̀ ayé yìí o alágbára díẹ̀ kẹ́ tó lè mẹ́kẹ̀lẹ̀ ayé if you have done it you need a serious cleansing alàgbà yẹn ní pé mi ò lè débẹ̀ ẹran ọ̀hún ni bó ṣe pè é nìyẹn ó lẹ́ran ọ̀hún ní Bukky Jesse wẹ́n ní bá fọwọ́ kan bó ṣe wà yẹn wẹ́n ní yẹn ó ti ṣàgbákò lé ayé ẹ̀ ní ṣàgbákò èèyàn gbé Bukky Jesse lé ayé yín lórúkọ Jésù Kristi gbogbo obìnrin tó dàbí Bukky Jesse lórúkọ Jésù ọ̀run á bá wí nínú ìgbìnrin àjò ayé àmọ́ yín Bukky Jesse tẹ́ bá wo àtàrí Bukky Jesse bó ṣe wà yẹn láàrin méjì orí ẹ̀ àmì burúkú kan wà ńbẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹni kó jáde kó wá ṣí orí ẹ̀ fún wa àárín méjì orí Bukky Jesse àmì burúkú kan wà ńbẹ̀ àti ṣàmì burúkú sára Bukky Jesse bó ṣe wà yẹn. I'm challenging her this afternoon ẹni kí Bukky jáde kó wá ṣí àárín orí ẹ̀ fún wa kó sọ fún àbúrò ẹ̀ Mọ́yọ̀sórí kó sọ fún pé jọ̀ọ́ bá mi ṣí orí mi yìí mo fẹ́ kí àwọn èèyàn rí every part of my head skull káwọn èèyàn kan rí orí Bukky in fact tó bá lè bá wa gẹrun orí ẹ̀ kúrò kó ṣí orí ẹ̀ hàn wá afẹ́ rí ohun tó wà ńbẹ̀ ẹ̀sà tẹ́ bá wo tó wà láàrin méjì orí Bukky Jesse ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ẹ máa mọ̀ pé ẹ ti ṣàgbákò yálà ó bá Bukky Jesse wọ mọ́tò papọ̀ ní o ó bá jẹun papọ̀ ní o ó nawọ́ sí ẹ ọ̀gẹ̀ ní o ẹ ní láti lọ ṣe bàbá cleansing tó serious tó máa ń wá
èṣù ayé àti ọ̀run ẹni tá a ti ṣàmì sí látọ̀run wá Bukola Jesse ni. In fact mo fẹ́ lè sọ pé Tokunbo gan ògo tiẹ̀ sí ó sì bẹ́tà díẹ̀ ju Bukky Jesse lọ. Ètò ọmọ yẹn ń gbé káàkiri ò dáa. Ètò ń gbé kiri ò dáa rárá tọ́ lẹ́nu ẹ̀ ń bú ọmọ lọ́mọ. Ọmọ ní ká máa sì máa wo ìrìnàjò ayé ẹ̀ ká dà sílẹ̀ ká máa tún ṣà. Ohun tó ṣẹlẹ̀ sí wọ̀gán fúnra ẹ̀ kan tó kó lọ pokùnso náà. Àbọ̀ mọ̀ ní Bukola Jesse. Ohun tó ṣẹlẹ̀ sí ẹ tó ṣẹlẹ̀ sí ẹ ó tó kí wọ̀gán lọ sí kíni kó lọ ṣe kíni kó lọ pa okùnso. Ó tó kó lọ pa okùnso. Ara Bukola lélẹ́yìí ẹ bá mi sọ fún Bukky pé mo challenge ẹ kó gẹrun orí ẹ fún wa kó wá fi àárín méjì orí ẹ kó fi hàn wá. Kó wá fi ohun tó wà ń bẹ kó fi hàn wá. Má jẹ́ kírú ẹ̀ tọwọ́ ẹ̀ jáde mọ́ Bukky o. Má jẹ́ kírú ẹ̀ ṣe kíni kó ti ọwọ́ ẹ̀ kó fi ṣẹlẹ̀ mọ́ láyé àti láyé àti láyé. I made a video of Baba Genesis. I was standing beside Baba Genesis. Baba Genesis was using the talking drum. His hand was touching me. This guy was the first person that brought that blog out. He said Baba slept with me. He said Baba Genesis has slept with me. Only Baba Genesis in for what Gumi Loyo. Are you for real? Are you for real? At the end of the day, your father is a shepherd too. Go and fight for your father. Baba Genesis has no spokesperson. Read my lips. Quote me and unquote me. Baba Genesis has no spokesperson. Any updates? Any nonsense? Why tó fẹ́ kú lórí ọkọ lọ́kọ Bukky why tó fẹ́ kú lórí ọkọ lọ́kọ aláyé ń ṣe ayé Nàìjíríà ẹni lẹ́ni ń ṣe ayé pẹ̀lú ìyàwó Nàìjíríà why tó fẹ́ kú lórí ọkọ lọ́kọ ẹ wò bó ṣe ń mí ẹlẹ́ẹ̀lẹ́ ẹ gbóhùn yẹn ẹ ti mọ̀ pé nǹkan wà lábẹ́ ohun yẹn. Disregard it. He has been fighting his battle before he came on Facebook. He told you this is 17 years he has been on this fight. This is 17 years they have been coming for him. Ẹ jọ̀ọ́ àwọn òyìnbó òfò tó ń sọ igan ò tiẹ̀ yéèyàn gbà mí èmi gan tí mi ò gbóyìnbó gan mo láti nídìí àwọn gbé bulletproof kọ̀ọ̀kan láti máa fi gáàdì ara mi torí tó sọ mí bá ń gbà mí kọ́lọ́ ń ṣàánú fún wa ni mo ká gbé síbi kan now ó ní mo gbé ọ̀rọ̀ Genesis àsọlé sí Facebook gbogbo ènìyàn ló mọ ohun tá a sọ ń pa ẹ̀ ń bí báyìí even your father and the Lord himself he agreed with everything I said on this my page here. Àwa ò rárá bú fún Genesis at all. Are you with me? Rárá bú fún Genesis at all. De puro mọ́ nbí. In tí ó ṣe sọ pé ó ṣe. Okay? Ṣùgbọ́n owó tó gbà ni mo ń bi ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé owó tó gbà lọ́wọ́ àwọn ènìyàn pé o máa ń kó fún Genesis jọ̀ọ́ tó lọ́lọ́run ó ní láti jáde láti wá ṣe account ẹ̀ fún wa because Genesis said he has never collected any money from you. He doesn't collect any money from UK. He said it to me categorically and I can quote it anywhere. Torí mo béèrè question yẹn pé yes sir wọ́n ní baby ma wọ́n ló ní group tó dá sílẹ̀ àwọn ẹ̀rẹ́ sọ fún mi pé àwọn ń dáwó nínú group yẹn. Bukky, you need to come out and tell us where those money is. And the owó they are in thousands. Owó yẹn they are in thousands. Okay? Kò ṣe owó kékeré làwọn èèyàn dá fún ẹ o. Bukola Jesse. Come out and tell us about it. Has been stealing through. So Baba Genesis need no shit dingbat to talk on his behalf. Go and talk for your father. Your father too is a shepherd. Wá Bukky ìjọ olùwà bẹ̀rẹ̀ sí ní dìfẹ́ bàbá ẹ̀ tó ti kú náà ó tún ẹ̀yìn bàbá ẹ̀ ṣe náà Bukky bàbá ẹ̀ ìjọ olùwà bẹ̀rẹ̀ sí ní dìfẹ́ di Jibak Jesse ìjọ olùwà bẹ̀rẹ̀ sí ní já láti máa sọ fún wa pé òun báyìí ẹ̀ṣẹ̀ burúkú tí bàbá ẹ̀ ṣẹ̀nu sẹ̀lẹ̀ ní tó fi di olóògbé lè ní tó fi di ẹni ilẹ̀ tó fi di ẹni tí ó de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ó
ó dàgùtàn jẹ́ka bàbá ẹnìkan òun ló kúkú ẹ̀sìn nígbà tí bàbá ẹ kú ó mọ iye ẹ̀sìn tí bàbá ẹ ṣe lẹ́kọ̀ọ́ ni kó tó di pé wọ́n sin at last. Bukky jẹ́ kí n sọ fún yín, your father's corpse was rejected. Bukky, show money. Celestial Worldwide, they rejected your father's corpse. Ó mà ṣe o, Olúwa, ní DNA kò sílẹ̀ lórúkọ Jésù Kristi. Mo tún sọ lẹ́ẹ̀kan sí mo ní gbẹ̀yìn tẹ́ wà bí tẹ́ ń gbóhùn mi, ní DNA kò sílẹ̀. Gilbert Jesse, ó DNA kò sílẹ̀. Ọ̀pọ̀ bó ṣe ṣiṣẹ́ takun ní inú ṣẹlẹ̀ bàbá yẹn ó DNA kò sílẹ̀ nígbà tí ọlọ́jọ́ dé tó kú. Ó mọ iye ẹ̀yẹ tí wọ́n fún bàbá Joseph tó kú ni. Ó mọ iye ẹ̀yẹ tí wọ́n fún bàbá Máforíkàn nígbà tí bàbá yẹn kú ni. May God Almighty continue to let them rest in perfect peace. Ó mọ iye ẹ̀yẹ tí wọ́n fún bàbá Joseph tó kú ni. It was only your father. Bàbá ẹnìkan ọ̀pọ̀ bó ṣe sìn tó níṣẹ̀lẹ̀. Bó ṣe sìn tó níṣẹ̀lẹ̀. Hello, bí bàbá ẹ bó ṣe pé òun jẹ́ wòlíì tó níṣẹ̀lẹ̀ kó máa predict ẹ̀yìn ẹ̀. Your father cannot predicted his end. Níbi táyé bàbá ẹ bàjẹ́ dé, táwọn òun fìyà jẹ bàbá ẹ dé, tí Ọlọ́run ìjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà tó fi ìyà tó bàbá ẹ tó fi ṣe ẹ̀sìn tó fi ṣe ẹ̀sìn dé. He was rejected. Arabukodele, go and check, go and Google it. And I was there in Lagos. Debate was going on everywhere. It was rejected. No, le gboku yen de ba yo. No, ibe la ma sisi no agba yen o. No e ma gbe kini kan. Baba e wa deni yeye. Wọ́n ti ń gbé òkú bàbá ẹ bọ́ nbi kan o. All of a sudden kon decide ni pé ẹ má gbé débi o, ẹ má gbé débi ma sunmo ni. They said they will burn your father's corpse in Lagos. There was riot going on. Lẹ́yìn ikú bàbá ẹ. Gilbert Jesse ó ṣe ẹ̀sìn ayérayé ní Celestial Church of Christ worldwide. Tí ẹnikẹ́ni ò ever ṣerú ẹ̀sìn yẹn rí. Tí ẹnikẹ́ni ò ever ṣerú ẹ̀sìn yẹn rí. Tẹ́ bá fẹ́ ṣèwádìí yẹn lọ ṣèwádìí yín. Wọ́n sọ ní ìmẹ̀kọ pé ẹ má gbé òkú yẹn débi báyìí. Ẹ má tẹ́ bá gbé òkú Gilbert débi. A máa dáná sun ni lójú yín ni. Wọ́n láti dá òkú yẹn dúró sórí expressway for almost 5 hours. Ni wọ́n dá òkú bàbá ẹ̀ dúró sí ẹ̀bá ọ̀nà. Bàbá ẹ̀ di ẹni ẹ̀bá ọ̀nà. Bó ṣe gba yìí tó bẹ́ẹ̀ nígbà tó wà lójú ayé ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe ẹ̀sìn tó nígbà tó di olóògbé. Ìyẹn ò tó ẹ̀rọ. Kò tí ẹ̀yẹ kan gbórúkọ rárá lórí Facebook àtọ́ tó ẹ̀hún Bùkọ́lá. Kò yẹ kí ẹnikẹ́ni tí ẹ gbọ́ orúkọ rárá lórí Facebook yàtọ̀. Ó yẹ kó rọra lé lò ní báwọn ẹ̀gbọ́n àtàwọn tó kú lẹ́yìn ẹ̀ bọ́n ṣe rọra lé lò tá àgbórúkọ wọn níbi kankan ṣẹlẹ̀. Ẹ lè ever rí ìkórè kankan tí wọ́n ṣe either here in London, here America or in Nigeria kí wọ́n kọ orúkọ bàbá Bukky Jesse. Ẹ lè rí ibi tí wọ́n kọ orúkọ ẹ̀ lórí pamphlet. I always check. I check the names. Kò sí bí tẹ́ máa ti rí orúkọ ẹ̀. Even gan ẹ tó jẹ́ father lọ́dọ̀ ẹ kò lè ever rí kó kọ orúkọ bàbá ẹ̀ sí orí pamphlet yàtọ̀. Orúkọ bàbá ẹ̀ ò kì í hàn lẹ́niwé mọ́. Ó di ẹni ìgbàgbé. Wọ́n ní blessed memory. Bàbá ẹ̀ ò ní blessed memory kankan. Ìwọ ọmọ rádaràda ìwọ náà wá jáde wá sọ òṣì lẹ́nu níwọ tó yẹ kó daṣọ borí ni ó yá pé mi ní ẹni Bukky tí ó yẹ kí sọ fún ẹ. Let me tell you this today. If I were you, màá ti lọ di mùsùlùmí. In fact, màá sọra mi di ẹlẹ́hà ọ̀sán gan. Bùkọ́lá ọmọ Gilbert Jesse tó bá jẹ́ pé mi nìwọ ni màá sọra mi di ẹlẹ́hà ọ̀sán gan. Ó lọ́rẹ̀ lẹ́ni wíẹ̀ gbogbo ayé gbogbo abiyamọ ayé wọ́n kọ̀yìn sí ẹ. Kò lẹ́bí kò lára ó wá dá dúró. Ibi iṣẹ́ gan wọ́n lé ẹ from one ibi iṣẹ́ to another ni. You never have any stable job.
ìwé òkà ààbọ̀ òwe ló kà Bùkọ́lá ìyẹn ò tó ẹrò gbogbo àwọn ẹgbẹ́ náà ti bímọ 4-5 lé ọkọ wọ́n wà nílé ọkọ wọn ní o Christmas dé ìwọ nìkan yìí náà ni New Year dé ìwọ nìkan yìí náà ni ọdún yìí tún lọ o wò ọdún yìí tún lọ Bukky Jesse wò ọdún yìí mà tún lọ ọmọ Gíbàtì wò ọdún yìí mà tún lọ Bukky Jesse wò ọdún yìí ti ń lọ ọdún yìí ti lọ tán Bukky o tó rọkọ fẹ́ bí London ṣe tóbi tó yìí bí mo ṣe rí ìlú Manchester yẹn wàláì kò orí àkẹtọ́ lóbìnrin tí ó lọ́kọ́ ńlé mbẹ̀ ni wọ́n bẹ̀ come out orí àkẹtọ́ lè rí obìnrin tí ó lọ́kọ́ ńlé ní ìlú Manchester yẹn torí pé kí ni ibẹ̀ làwọn ibẹ̀ náà lọ́n kọ́kọ́ àwọn ọkùnrin wọ́n sùn bẹ́ẹ̀ ni tó níṣẹ́ lọ́wọ́ tó nílùú ẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ Bukky tí ò bá tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ tọkùnrin bá tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ tí ẹ̀ mú kan Bukky mo máa ń challenge ẹ̀ wọ́n máa ṣe ní 24 hours inú ọdún yìí kó tó tán a ṣe ní 24 hours and 30 we have 30 ó dà pa sí ní 33 hours nínú ọdún yìí 33 hours Bukky la ṣe nínú ọdún yìí ọmọ kan dondo yìí náà ni ọmọ kan dondo ló ń gbé káàkiri láti yọ ọdún yìí ó dẹ̀ ti ń wọ menopause Bukky ìyẹn ò tó ẹrò ẹ rí pé tó bá ń sọ̀rọ̀ you can feel that menopause in her thought in her words a máa pariwo fatafata tẹ́ bá wo bó ṣe wà ibi tó bá rẹ̀ tẹ́ bá wo orí ẹ̀ bẹ́ẹ̀ sìn ó mọ̀ máa làágùn ni she will be sweating from her head to toe menopause ti setting nìyẹn ó ti tán fún ẹ Bukky ó ti tán fún ẹ Bukky Jesse Ọlọ́run tó wá mú ẹ ibi tá yẹ tó wá bàjẹ́ dé ọkùnrin lọ́mọ yẹn ibi tá yẹ bàjẹ́ dé nìyẹn ọkùnrin lọ́mọ yẹn kọ́ lọ́wọ́ máa mú ọmọ yẹn kó wá decide pé òun ò tiẹ̀ fẹ́ fẹ́yàwó sórí pé tiẹ̀ tán mẹ́yẹn he can decide pé òun ò tiẹ̀ fẹ́ fẹ́yàwó pé because ìyá òun because àwọn tó ń fit fọmọ yẹn your life does not fit to be a mother let me put it that way ilé ayé ò tiẹ̀ ọmọ yẹn àánú ọmọ yẹn máa ń ṣe mí tí máa rán ọmọ yẹn bí ẹ wo ọmọdé yìí ọmọdé ó dẹ̀ fa yé o bí bàbá ẹ̀ ṣe fa yé ẹ̀ bá yé ẹ̀ jẹ́ wá tó wá fi ayé tiẹ̀ ó fi bá yé ọmọ ẹ̀ jẹ́ mo dẹ̀ ń gbàdúrà kọ́ ló máa kọ́ ọmọ ẹ̀ náà kó fa ayé tiẹ̀ náà kó fa ayé tọmọ tiẹ̀ because generation cause lélẹ̀ tó ń bá lọ yí Bukky o generation cause ni o Ọlọ́run ó máa lọ bẹ́ẹ̀ ni ó máa lọ bẹ́ẹ̀ ni ọmọ kan dondo Bukky wo ọdún yìí máa tún ti lọ o Bukky Jesse ṣó ò kí ń gbàdúrà ni abẹ́ká tọpọ́ lọ́wọ́ gbàdúrà ẹni no Bukky come here ṣé ò kí ń gbàdúrà rárá ni kò tiẹ̀ fi ogun àmúbọ́ olúwa o ogun àmúbọ́ mo fi búnú ayé mi o Ọlọ́run ọ̀ṣọ́fà tí ẹ̀ fọlọ́run bàbá ẹ̀ tiẹ̀ fi gbàdúrà sẹ̀lẹ́mi ò ń gbọ́ kan pé Ọlọ́run Jesse bàbá ẹ̀ ò lọ́lọ́run bàbá jẹ́ kó ń jóná ni ó máa jóná for 127 million years ní ìka Jesse kan ọdún mẹ́wàá ni ó fi jóná kó lè mọ bí tí bàbá ẹ̀ wà ní o mo sọ fún ẹ ní example bí bàbá ẹ̀ wà ní o ibi bí táyẹ̀ tí wàá bàjẹ́ dé wọ́n náà ti gbọ́ ọmọ ẹ lọ́wọ́ ẹ̀ ìwọ̀n tí wọ́n ti gbọ́n sí wọ́n náà ti wá gba ọmọ ẹ lọ́wọ́ ẹ̀ ló kí ló fà á tán fi lè gba ọmọ lọ́wọ́ ènìyàn kí ló fà á tí wọ́n fi lè gba ọmọ lọ́wọ́ ènìyàn torí wípé wọ́n ti rí ẹni yẹn he or she is not fit to be a parent lack of responsibility kò sí nǹkan míì tó máa gba ọmọ lọ́wọ́ ènìyàn òun náà pè ní lack of responsibility nínú òyìnbó mi báyìí Ọlọ́run o ọmọ mi máa yẹ kó gba ọmọ lọ́wọ́ mi o bí mo ṣe jẹ́ ọkùnrin tó yìí mo máa dá ọmọ kan tọ̀ for many years I've got my child here ọmọ mi ò ever involve pẹ̀lú social service rí ìwọ ọmọ ẹyọ kan péré obìnrin ara ẹ ibi o ti ń dókó kiri wọ́n dẹ̀ gba ọmọ lọ́wọ́ ẹ I don't want to bí ọmọ tó ṣe o tí wọ́n fi gba ọmọ lọ́wọ́ ẹ mi ní purọ́ ọmọ ẹ o ṣùgbọ́n èyí tó fi lè mú ẹ tí wọ́n gba ọmọ ẹyọ kan lọ́wọ́ ẹ àfún ẹlẹ́yọ kan péré you are not diligent with it tàbá fún ẹ méjì nǹkan mẹ́ta mẹ́rin márùn ẹ̀fà aláwọn ẹ̀tọ́ wọn bímọ tó pọ̀ wíwá now and they are doing very fantastic well with their children wọn ò fi ọmọ wọn ṣeré wá bí ẹyọ kan péré wọn á gbà lọ́wọ́ ẹ̀ ó tún wá lẹ́nu ọ̀rọ̀ láti máa jáde láti máa bú àwọn ọlọ́mọ mẹ́ta ọlọ́mọ mẹ́rin
ọlọ́mọ márùn ọlọ́mọ mẹ́fà méje mẹ́jọ mẹ́sàn mẹ́wàá Bukky daṣọ bojú ẹ ìjọ tó bá ti lọ́kọ nílé èmi àti ẹ máa wà ní category Bukky me and you no dey for the same category me and you no dey for the same category èmi máa níyàwó sílé me and you no dey for the same category èmi ò kí ń ṣọlọ́mọ kan me and you no dey for the same category mo níṣẹ́ lọ́wọ́ me and you no dey for the same category Bukky Haram me and you no dey for the same category. wọ́n wá ṣẹnu yàmàyàmà àwa gbọ́yàn orí burúkú òṣì yẹn bí mo ṣe láìkí kéèyàn níwájú kó dáa tó yẹn wà láì Bukky bó bá kó 1 million lórí ọ̀yẹ́ yẹn mi ò lè fọwọ́ kàn aráàmù burúkú ni látòkè délẹ̀ aráàmù ẹran ọ̀hún àwa kó kìíní ọ̀hún akó síwájú báyìí gbàmí ọ̀yàn ló yẹ ká máa rí bọ̀ tí yín yẹn ni mo máa ń rí each time I see your picture mi ò kì í rí nǹkan kan tó dára lára ẹ eyín yẹn tí má ti rí báwo máa ń disgust mà ní pé bọ́mọ ṣe dá bó ṣe yẹ kó dá tó yí orí èyí tó má lè bá mi tiẹ̀ yọ orí yẹn kúrò ń bẹ̀ bóyá á bẹ́tà mo dẹ̀ mọ̀ pé ọ̀gbẹ́ni tó fún ẹ lóyún tó fi bí ọmọ ẹyọ kan yẹn bọ̀bọ́ yẹn yọ̀dí ló ṣe fún ẹ gàrà tó ṣú ọ ni kò sọ́kùnrin tó lè máa wojú ẹ yẹn tó máa lè tí okó bù ẹ ń dì í níbo ìjẹkújẹ àbàṣà Bukky Jesse àbàṣà yé pàrípà àbàṣà ọmọ Jesse àbàṣà oníjẹkújẹ àbàṣà eléyín wàṣà àbàṣà orí ẹ ò dáa òun bọ́mọ ṣe ní wo ọmọ yẹn tó máa gbé sí ẹ̀gbẹ́ ẹ kán gbé ẹ̀mí gbèsè ẹ̀gbẹ́ yẹn kán kẹ́ ṣe makeup kẹ́ ṣe gbọ́ ẹ̀wọ́ gan ó lè jáde láti makeup náà ọmọ yẹn natural beauty girl ní ìwọ bó ṣe wà yìí ó lè jáde without makeup àti rí ẹ rí náà àti rí ẹ tán lọ́lẹ̀ ọjọ́ tó ń pariwo káàkiri pé Sàjíè máa kú lálẹ́ ní kíni kan ní mo wá wò lálẹ́ ẹ̀kún ní chai ọmọdé yóò dá o ọpẹ́lọpẹ́ Ṣóǹdé òyìnbó onílé kejì tó kígbe fá ìjọ tó ti bẹ̀rẹ̀ sí ní báṣọ lédè báyìí láyé ẹ̀ ti bàjẹ́ ìjọ ẹ̀ ló ti rí kírìmù gidi lò mọ́ ojú ẹ̀ wá rí ṣàkúṣàkú ojú ẹ̀ náà ti ń jó ṣàkúṣàkú tẹ bá wá the biggest pimples in the world ẹ lọ sí ilé Bukky Jesse ojú ẹ̀ ló wà àwọn pimples tó jẹ́ pé kò ṣe tí ẹ lè tẹ bá ta pimples ẹyọ kan ojú ẹ̀ á kún kọ́ọ̀pù ọwọ́ mi yìí ẹ lè rí kọ́ọ̀pù yẹn àbí ẹ lè rí mọ̀ ń bínú lọ́wọ́ ojú ọmọ yẹn ò dáa mi ò lè sóúnjẹ kí n gbà mi lè jẹ oúnjẹ nínú ilé ẹ mi ò lè jẹ oúnjẹ nínú ilé ẹ rárá tọ́ ìwọ wo orí ẹ dàrú èmi ló fẹ́ máa fi kọ́lọ̀ sọ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ wo mo tún padà bọ̀ lọ́la dẹ́kẹ̀mí àti ẹ̀yẹ ká máa tákà dẹ́ka bá ilé wọ New Year in fact ká tiẹ̀ ṣíṣó máa ṣíṣó fún ẹ 24 hours ní 31st yẹn wọ́n lọ́nà bá ń gbọ́ láti àárọ̀ di alẹ́ máa ṣíṣó fún ẹ for 24 good hours what the last hour ní 31st yẹn ìwọ irú ẹ bá wo irú àbálà arú ẹ orí ẹ dàrú ẹsà ẹwọn alàgbà Òbígúnlé ọmọ àdúgbò yìí ní tètè ẹ jẹ́ lọ mú kẹ́ bá mi wáyà kẹ́ bá mú ọkọ fún ó máa tó lè fẹ́ Bukky yẹn sọ fún àwọn tó lè fẹ́ yẹn sì yìí abára àwọn Haúsá tó ń tóbi tó ń ta góòrò nǹkan bẹ́ẹ̀ yẹn àwọn díkedíke àwọn tó ń ta kí tó ń ṣe kí ní pààrọ̀ àwọn tán lè fẹ́ nìyẹn tán lè fẹ́ ni Ọlọ́run mi ò fi ṣe tẹnu bí mo ṣe láìkó obìnrin tí mo jẹ́ pé mi ò lè Bukky Ọlọ́run ní jẹ́ mo kọ́ orí mi kọ ya ẹlẹ́dàá mi kọ Bukky Jesse orí mi kọ ya lọ́dún yìí orí mi kọ ya Bukky Jesse orí mi kọ ya ẹlẹ́dàá mi kọ ọmọ Bukky Jesse orí mi ọmọ orí mi kọ ọmọ Jesse orí mi kọ ya Bukky orí mi kọ Bukky orí mi kọ ya ẹlẹ́dàá mi kọ ohun tí ó dáhù orí mi kọ ya Bukky Jesse orí mi kọ ya ọmọ Jesse orí mi kọ ya bàbá ẹ kò ní ṣorí lọ́nà ọ̀run bí tó wà mi ò lè bá Ọlọ́run ní jẹ́ gbogbo ọkùnrin Manchester pátápátá má bí wọ́n máa ní ẹ̀sà ẹ̀dẹ̀ bọ́mọdé ìwà kankan náà àwọn ló ti tó ṣé kádákẹ́ ni ṣé a mọ̀ ń lọ ṣé ẹni mọ̀ ń lọ wákàtí kan mo fẹ́ fún 1 hour ó ṣe 2 hours èmi àfọyín I will just give you 1 hour péré because 2 hours ni wọ́n ṣe ń tiẹ̀
but ma fún ẹ I will just give you 1 hour. 1 hour pé ma fún ẹ tó bá ti pé 1 hour gẹ́rẹ́gẹ́ hello ó kù ìṣẹ́jú mẹ́wàá Bukky gbogbo bó ṣe ń ṣọ́ọ̀ṣì káàkiri ló ń bá rẹ bọkùnrin gbogbo là ń rí ní Manchester náà gbogbo ìròyìn yẹn tẹ̀ wá lọ́wọ́ owó yẹn òun ló báyé bàbá ẹ jẹ́ níṣẹ̀lẹ̀ òun ló báyé ìyá ẹ jẹ́ tó fi kú ẹ̀sìn ṣẹlẹ̀ ikú tó pa ìyá ẹ táwọn èèyàn mọ̀ I'm coming to treat it tomorrow ọkọ bẹ́ẹ̀ mi jọ sí ni pé mo pé kí ni wẹ́ mo fẹ́ wá treat ikú tó pa mọ̀mọ́ ẹ mo ń bọ̀ wá treat ikú tó pa àwọn tí wọ́n mọ bí ìyá ẹ bó ṣe gbé oyún ẹ bó ṣe di bí ìyá ẹ ṣe di ẹ tó di ìyàwó Jésè gbogbo ẹ ni mo ti gbọ́ àwọn tó jọ gbé ìmẹ̀kọ tó jọ gbé gbogbo ọgbà yẹn ó ti yẹ gbogbo ẹ ni mo ti gbọ́ pátápátá ẹ wọ́n mo dẹ̀ sọ fún ẹ o bàbá ti ẹni tó dánwò yìí bàbá ti ṣe o wà láta láì no o mess up big time o mess up o tí ẹ nídìí rárá there's nothing in you ọyàn yẹn nìkan náà ni ó kàn dàbí pọ́n tó bí iná mọ́tò ẹ mọ̀ bí àwọn náà halogen tó máa ń ṣe àkànṣe yóyó ẹ bá dẹ̀ tó bá da kíní yẹn lẹ̀ fún yín ẹ̀sà tó bá da kíní yẹn lẹ̀ fún yín in tó wà tó kó sínú báàgì yẹn ká dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó tó ṣe kọ́ mú o ta ló ń pè mí ẹ má pè mí sẹ́ mo ń bínú lọ́wọ́ madam mo ń bínú lọ́wọ́ Bukky Jesse ń bú ẹni tí ẹ má bá Bukky bẹ̀bẹ̀ ó kù ìṣẹ́jú mẹ́wàá ó kù ìṣẹ́jú mẹ́sàn mo ti gbọ́ tí yín madam mo ti gbọ́ tí wọ́n ẹbẹ̀ 1 hour péré ni 1 hour péré ni ṣe gbọ́ no ẹ jẹ́ n parí 1 hour yẹn because a máa gbé sórí YouTube ni lè kúnlẹ̀ fún mi ẹ má bínú ẹ lè kúnlẹ̀ fún mi mo jẹ́rìí yín ẹ lè kúnlẹ̀ fún mi ẹ ní ẹ má kúnlẹ̀ ṣe gbọ́ ẹ jẹ́ ká parí òkè pápá ẹ jẹ́ round up ká kọrin parí ẹ̀sìn ṣe gbọ́ okay ó sì yé mi ẹ ṣe gbọ́nà yes ma ẹ jẹ́ parí a ó máa parí ẹ̀sìn òní nípa kíkọ orin nínú ìwé orin wa 777 òye tó wí pé Bukky jẹ́ kí n sọ fún ẹ ṣé ẹni tó bá da ọyàn yẹn sílẹ̀ kí n tó wà wájú ẹ yẹn tó dàbí pure water kankan yẹn a ní ká dúpẹ́ lọ́wọ́ àwọn òyìnbó tí wọ́n ṣe kọ́ mú the most best invention in life wà láì kọ́ mú ni o tó ẹ bá rí kíní yìí ìwọ tó bá tiẹ̀ láìkí ọyàn gan tẹ́lẹ̀ gan tó ẹ pé o ṣe kíní wà sórí ẹ ti rí ibi tí ẹ ṣe ti sáré rí ẹ máa já ni wà láì kó yóò lélẹ̀ mi ò bí mi ilé mi fi ṣeré ṣé àmọ́ tó bìnrin àwọn obìnrin tó bá dáa ojú wọn fine gbogbo ẹ ṣe régérégé no matter how bọ́yìn ẹ bá ṣe rí no matter condition fẹ̀yìn show me your 32 Bukola Jesse no matter condition fẹ̀yìn ọmọ Jesse show me your 32 àti yẹn lókè yín là kọ́kọ́ rí fẹ̀yìn ibi táyé bàjẹ́ dé Tòkunbọ̀ wà níbi tó ń fi rẹ́rìn Tòkunbọ̀ wà níbi tó ń fi rẹ́rìn àwọn ọmọ ewé wà níbi tó fi gbogbo wọn mú wò yìí àwọn ọmọ wò yìí blọọkì wọn bì wọn kàn ní kọ́mẹ̀ntì ni ẹ̀rín ni wọ́n rí kura ọmọ ewé ó yẹ ẹ̀rẹ́rìn kárí ẹ̀rín náà rí ẹ̀rín náà rí kura pé ọ̀rọ̀ wọ́n bá Bukky lọ́sàn yìí ó jẹ tán mo tún padà bọ̀ mo ń padà bọ̀ mi ò tí ì dé mi ò ṣe kí ni mi ò tí ì dé wo wàá jẹ ìyà tó wà nílẹ̀ yìí àbúrò ẹ̀ mo yọ̀ sórí ajẹ́ ń bẹ̀ Ọlọ́run dẹ́dẹ́ mi mo jókòó nínú ẹbí Jesse wọ́n máa fara gbá o a sọ ìtàn ìgbésí ayé Gilbert Jesse in full mi ò tí sọ rí mo tọ́ kí máa sọ́ngbà kan àgbọ̀n mi sọ rí but this time around I will talk about your father now máa wá sọ bí Bukky gangan bó ṣe rí fúnra ara ẹ̀ fún yín pé láìsí make up láìsí bra Bukky is nothing ẹ kọ́ bẹ́ẹ̀ Bukky is nothing gbogbo tó kó sọ́jú lọ́gbọ̀n dára pé àwọn alágbèrè ọkùnrin gbà míì wọ́n ti rọ́rí ìrùtọ́ lọ́nà lórí ọ̀pọ̀lọpọ̀ wọn Manchester mẹ́yẹn ọ̀pọ̀lọpọ̀ bá ti bá yí ara ẹ̀ jẹ́ just because of torí bra lásán ọ̀dọ̀ ní bra lásán náà kàn fi ń gbé yín jẹ wọ́n bá ti lọ́ra kí ni bra orí ẹmu tí wèlé sí ní bra size Bukky ò sí ní ṣọ́ọ̀bù kankan AliExpress ló ti ń mú kọ́ múra ẹ bá ń gbọ́ no size in London Bukky ló ń jẹ́ bẹ́ẹ̀ kò kí ẹ lè rí size ọyàn ẹ̀ ní store kankan ní UK yìí AliExpress nìkan
lẹ́sìn rí kó mú ẹ̀rà tó bá kó kíní ẹ̀ tán báyìí Jésù mi tó bá kó tán báyìí òun gan òkín lè mí gbà mí ẹ̀ kí ń rí ni a máa sọ̀rọ̀ lókè báyìí my father in the Lord I'm telling you. Tó bá lọ pàtí báyìí ó máa gbàdúrà pé kí pàtí ẹ̀ kó parí kíákíá ni kó tó délé kó lọ tú ọyàn ìbúrúkú yẹn kó lọ tú kíní yẹn lẹ̀ tó bá délé báyìí ó bá já kíní yẹn ní àwọn èèyàn ní ìdè mi já o hallelujah mo gbàtẹ́gùn ayọ̀ lọ́wọ́ Bukky Jesse ìdè mi já ọyàn yìí ló máa pa ẹ́ o ìdè rẹ̀ já o hallelujah o dé ẹ wo abọ́sọ ìbẹ́ẹ̀dì àwọn èèyàn hallelujah méje pé torí inú ìdè náà máa ń wà tó máa ti jáde bá tó bá ti jáde lọ pàtí báyìí ìdè inú ìdè burúkú ayé àti ọ̀run náà máa ń wà ẹ̀yin tẹ́ bá ti súnmọ́ Bukky rí ṣé ẹ̀ tí ìgbóhùn ara ẹ̀ rí ni ọmọ yẹn máa ń rún o mò ń bọ̀ lórí ìyẹn mi ò tí ì dé ó ti fẹ́ kó 1 hour bí ó kù 5 minutes ó gbọ́dọ̀ gbà kó pé 1 hour péré máa fún ẹ ìwọ fún mi ní 2 hours òun bú ọmọ ṣe ní lẹ́nu ẹ ìwọ jẹ́ kí n sọ fún ẹ níbi tó ọmọ yẹn táyé ẹ̀ dáadé let me tell you something how many men of God ló fẹ́ bẹ́ẹ̀ sùn Tókunbọ̀ olórí burúkú fuck off Bukola Jesse kò sí any men of God kankan torí pé kò sí ògo ò ní ògo lára jẹ́ n sọ fún ẹ ẹni bá lógo làwọn òrìṣẹ́ Olúwa ń fẹ́ obìnrin tó bá ní ògo tí ó lè ran ìránṣẹ́ wọn lọ́wọ́ tó lè ránṣẹ́ ìránṣẹ́ wọn lọ́wọ́ tó lè ṣe kíni tó lè ránṣẹ́ ìránṣẹ́ wọn lọ́wọ́ àwọn ni wọ́n máa ṣe kíni àwọn náà máa ń bá sùn okay tó jíṣẹ́ Olúwa kan bá rí ẹ tó bá ẹ sùn lọ́nà kan tó lọ́kì ni o ṣùgbọ́n kò ń ṣe àwọn olórí burúkú aláyébàjẹ́ bíi aláyébàjẹ́ ní òfò Macaulay Fọlọ́ṣọ́ Macaulay o kò ń ṣe àwọn èèyàn bẹ́yẹn o ẹ wo àwọn ìránṣẹ́ Olúwa mo ti block ẹnìyẹn off mo ti block Shashi mo ti block off àwọn admin wa wọn rí yẹn mo ti block ẹnìyẹn off okay wọn bá àwọn èèyàn tí ó bá ti lógorin ìwọ jẹ́ gbogbo inú rọ́bà lásán ni ọmọ yẹn rùn gan Bukky rùn gan gidi gan ni anyway guys thank you so much ẹ jọ kí ni scores ẹ̀yin tẹ́ ka scores wa John Blink kí ni scores mo fẹ́ mọ scores nípa yìí mo fẹ́ mọ scores tó yẹ kí ni scores mo tún padà bọ̀ ẹ jẹ́ kó bọ́ ta kó wá fún mi ní round 2 èmi náà fún ní round 2 wọn láì mo wà nílé òpó ọdún la wa ẹ máa gbọ́ wẹ́n lórí show yìí mo kì í padà bọ̀ mo fẹ́ mọ scores lọ́wọ́ ẹ̀ ní kó jáde síta kó wá fún mi 1-on-1 kó fèsì mi èmi nìkan listen tó wá fẹ́ jáde Bukola mo bẹ̀ tó Ọlọ́run má dárúkọ anybody èmi ni kó face me 1-on-1 don't mention ọmọ yẹn Nàìjíríà or anybody no face me they can ṣe ní face me and face you Ọlọ́run kan pa gbogbo fẹ́mi àti ẹ ká wá wo ẹ tó máa yìn ìjà ló lè jà o Olùsọjí ló lè jà o ìjà ló lè jà o Olùsọjí ló lè jà o ìjà ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ ló lè jà o ó gbọ́ ni ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ ìjà ló lè jà mo tún padà bọ̀ wàláì wo ò ní jẹ tán tó bá jáde jẹ́ kí n mọ̀ èmi ò ń wo ṣòwèrè o ẹ jẹ́ kí n mọ̀ tó bá jáde ó máa gba reply ẹ̀ bí ò bá rọ̀lẹ́ yìí wàláì tàlà súnmọ́bílẹ̀ láti láwà mo fi Ọlọ́run búra sí tó bá di àárọ̀ láti kùtùkùtù bá láti ṣe báyìí á gba reply ẹ̀ mi guys thank you so much. I really appreciate you for coming this afternoon to watch this shame message that we send to Bukola Jesse. Kó fi ele kó fi ṣe kíni kó fi ṣe launch ẹ ṣùgbọ́n I have a word of encouragement for my darling sister in Nigeria. Mo ti sọ fún mo ti bá sọ̀rọ̀ and I show her some of things that I have with me that I cannot share with you guys. I'm really sorry about that, but no matter worry. You got my, I know, I got your back. Anytime, any day, anyhow. I'm talking about Omosheni. You are not alone. You are not alone. We are all here to support you, to get you through all this mess. Okay? And one day, gbogbo àwọn tí wọ́n wu àwọn orúwà tí Fọlọ́runṣọ́ Macaulay tó wù sí ẹ̀yẹn, Ọlọ́run á fi àṣírí wọn hàn lórúkọ Jésù Kristi. Whether they like it or not. Ọlọ́run á fi àṣírí wọn hàn. So mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you so much everybody for coming. I really appreciate you. Thank you so much. I cannot be mentioning name. Thank you so much. Ọdún ayọ̀ la máa ṣe. Ọlọ́run jẹ́ ká yé yín kó dàbí ayé Tókunbọ̀ Abọ́dẹrìn. Mo Ọlọ́run jẹ́ kó yé yín kó dàbí ayé Bukola Jesse. Àní lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn bàbá àti ìyá yín tán ti dàgbà tán wà Nàìjíríà tán wà everywhere ní Nàìjíríà ní London. Ayé wọn ò ní dàbí ayé Gilbert Jesse. Ìgbẹ̀yìn ayé mi máa jẹ́ kó dàbí ti Jesse o. Ó bẹ̀rẹ̀ lọ́dọ̀ Olúwa, ó parí ẹ̀ sọ́dọ̀ Sátánì. Ó bọ́lọ́run sọ̀rọ̀ kẹ́rẹ́, ó yá, ó wá dókú sọ̀rọ̀ o.
ìgbẹ̀yìn mi olúwa má jẹ́ kó dàbí ti gíba tí ò bá bá ó dàbọ̀. God bless you. Ẹ lọ sọ́dọ̀ CQ Beauty, òun ló sanwó fún ètò yìí, ó ní ká máa jáde every second anytime any day. Bẹ́ẹ̀ ni ẹ lọ sí iléeṣẹ́ AJ Trendy, wọ́n sanwó fún wa náà. Bẹ́ẹ̀ ni ẹ lọ sí iléeṣẹ́ Dorcas Adéyínká, ẹ lọ bá wọn rajà ń bẹ̀, ẹ lọ jẹ wa o, ó ṣe pàtàkì, ẹ jẹ wá sẹ́mi yín, ẹ bá ti ń jẹ wá ara yá máa dán, ẹ mọ̀mọ́ jẹjẹkújẹ tí Bukky ń jẹ téyìn ẹ̀, eyín nìkan ló ń jẹun sí. Àǹtí jẹun sókè, àǹtí jẹun séyín, àǹtí yọ lókè, eyín la kọ́kọ́ rí, ọmọ Gíbàtì, àǹtí yọ lókè, eyín la kọ́ rí. Ó dàbọ̀, bye bye guys, love you. Hello. Hello. Hello, ẹ sọ̀rọ̀ àti end show.